Bíbí wá jíjó ọjà rẹ̀. Wá jíjó. Adéọlá wá jíjó ọjà rẹ̀. Wá jíjó. Nítorí pé òtún ti wọ́dún. Wá jíjó. Nítorí pé ọdún sójú ẹ̀ o. Wá jíjó. Ọ̀rọ̀ yìí ọ̀dà àríwó bọ́ ọ̀bá ẹ̀ wá jíjó. Ọ̀rọ̀ yìí ọ̀dà àríwó bọ́ ọ̀bá ẹ̀ wá jíjó. Ọ̀rọ̀ yìí ọ̀dà àríwó bọ́ ọ̀bá ẹ̀ wá jíjó. Ìbálòlè lòlò yé kẹ́lí mo rí bá fọlọ́hún ọba. Ràgún bí adé ọ̀la o yé. Àní mo tún lè pè ọ́ ní Makọ́lì Adéọlá. Adéọlá ṣe bí wọ́n ni mò ń pè òun. Àní ṣe bí wọ́n nà ń pè òun. Mo jó mọ̀ kó mọ̀ ṣàkọ́dún ẹ̀ lógúnlé. Ọdọọdún láwọn orógbó ọdọọdún lára Haúsá. Ọjọ́ ní dé ká mọ̀ ṣe rọmọbì lórí ìgbà ọdọọdún ní ká mọ̀ ra èso nìkan ọlọ́wọ́ òkú nípa ọlẹ́kùn. Ó ní báwọn náà jà wérewére, ó ní báwọn náà jà wàràwàrà. Ó ní bùrìbùrì kó báwọn jíjọ ẹ̀sìn láàyè tó wà. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún òòrè. Adéọlá ó kọ́ ọdún tèmi o. Àṣẹ Sam ọdún èlò sí ìmọ̀ọ́sẹ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń wọ́n nínú ọlọ́run òun níjó parọ́ lẹ́kún wọn. Yóò wo ní ẹkú oríire òní o. Rábà yín dúpẹ́ àmọ́ tọpọ̀dà èso níyàyín ọlọ́run òkú ní tú yín ká. Ẹ̀yìn ìyàwó ní mẹ́ni ọkùnrin àbíró obìnrin àbíyè lọ́lẹ̀ lẹ́dùn mọ́rẹ̀ ìyọba. Adéọlá mo mọ́lẹ̀ bàbá rẹ̀ mo fẹ́ lọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ni. Èkó àdèlé ọmọ arọ́dẹ̀dẹ̀ mọ́mọ́jà. Èkó akété ìlú ọgbọ́n Èkó akété ìlú mọ̀. Wọ́n máa fíjú wọjà àwọn àrìngbẹ̀ndẹ́kẹ̀ ọ̀pọ̀ wọjà wá pàṣẹ ọ̀sẹ̀ ọ̀. Ẹni bá dẹ́kọ̀ tí ó bá gbọ́n ọgbọ́n onítọ̀hún dọ̀rùn alákejì ni ọmọ olúńlá ní ọmọ olódò mọ̀ géńgé. Ọmọ olúńlá ní ọmọ olódò wá sàn rẹ̀. Yòòwò lọ́mọ gbàmùgbàmù onílẹ̀ omi ọmọ gbàmùgbàmù onílẹ̀ odò. Ọmọ odò tí ó ṣe é yájú sí i. Orí mo níta ló lẹ́ lómi lẹ́kọ̀ọ́ ẹ bá ń bí wọ́n pé tálábàtà bùtù bàbá mi kó mi. Tálábàtà bùtù bàbá òkòdò. Ilé tí bàbá yín bá ti wọ̀ ó ti lé òun àpótí tí bàbá yín bá fi òkòdà àpótí àṣẹ. Èkó àrò mi sálẹ̀ ẹgbẹ̀lẹ̀gbẹ̀ ni mo hù pé rí lọ́wọ́. Ìṣẹ́yọ̀ lọ́kọ̀ ìṣẹ́yọ̀ lọ́kọ̀ máa fà wọ̀dùn. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí ń ṣe jíwà lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ yé. Ògèdègèdè ọlọ́kọ̀ tí ìtàn yẹbẹyẹbẹ létí omi. Ọmọ òòṣà ni ẹsẹ̀ mọ́sẹ̀ kútere. Òòṣà yóò gbòbí kútere ó gbòdìjì orí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ àrílẹ̀ lògbó lé òòyè ìṣẹ́yọ̀ ọlọ́kọ̀ máa fà wọ̀dọ̀. Ẹ̀yin lọ́mọ àgbẹ̀ tí ń sọlọ́kọ̀ lẹ́rù. Omi tó bá lè ní ìṣòro. Yóò wá ọmọ olódò lọ́ta ọmọ arẹ́rú kó tó sanwó. Àṣẹ Sam ọdún èlò sí ìmọ̀ọ́sẹ̀. Yòòwò Ládéjọkẹ́ ló ràn mí wá lóde tòní. Ó ní kí n mọ̀ kìyọ̀ ní gbèjègbèjọ. Ó ní kí n gbéwò yẹ́ mi nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe balẹ̀ ìyọ̀rọ̀. Happy birthday to you o.